IFA Saw coming up every Tuesday evening on Ataishi African TV. Aronipin oda iwo eda ki lo de to nre eda egbe re pin eni ta ro pin pe ko le je nkan kan eni ta ro pe o le pago to ba lo kole alarinrin ko eja jawo ninu wa Aronipin eja ka wo oro ti fa so loni ninu odu ti fa fi n ba wa soro iwori lotun iwori losin iwori meji la pe ngba ta pe po ifa ni bo se atan bo bu se gada akun Aronipin eniyan ni funi lagbondo adi eje ti ba nse bo adifa fun irare ti somo oye olu ogodo ilu ti an pe ni godo oba be ni olu ogodo omo ba ni irare je ṣugbọn won po awon omo ba po eni to wa jo loogodo keyin ohun gbese oye wa kan idile awon irare won ni ki irare won ni ki gbogbo awon moye ki won wa fi ara han ṣugbọn oro kan nbe ti won ma nse ninu ilu na ti won ba ti je oba idile to ba kan won ni ka awon okunrin ti kaluku ba fa kale won ni ki won ra aja won wa so aja na mo ibi idi osa won o irare koro raja ngba bo se jo omo ba to osi ti ba mule bi egbe su ko lo lo aso ti o da ni wa kisa agba se ni ma se bo ba sagba se nigba mi awon ti won ba je awon ti nu won da won ni fun lowo owo re o tori owo re o tenu awon yoku ti raja la nla won ti so kale kaluku ti ke kan fun aja won irare oro raja sugbon gege bi omo oye ori ti e na wu pe o ye ko hun o ti e le se gbianju o wa bere si ni kirika kiribi ti o ti raja ti en jo gba lawin gbogbo won ise ni won le rare sonu won ni ta ni o gba eni ti o ri se la awon aja bo ni o ti rowo san irare wa n kiriki tekun tekun gbogbo akitan kaakiri boye o ti e le ri awon o wa ri aja kan ekuru ti pa aja na ko ti ku tan yanyan sugbon ekuru ti bo gbogbo ara e pa gbogbo nkan aja na nmi die die eni to la ja ngba na ohun lo lo so aja re nu pe ko lo ku ko ma ku boran awon yoku irare gbe aja yi o gbe mora nlo o gbe daarin oja aja to na re awon ti o fe seto fun won ti de ibi ti won ba ti so awon aja won yi mo ikoko kan ma wa ti igbe ninu gbo wa ikoko yo gbe aja yen yo pa yo wo lo sugbon eni ti koko ba ti gbe aja re gbogbo won ti mo po ti joba nu irare gbe aja re daarin tawon yoku gbogbo ni won le awon tin ba won seto gan won ni aja eleyi o le gbe sarin ma gbe lo tekun tekun irare sagbe aja yi o gbe ko laarin tawon yoku o wa lo da duro leti igi kan ti o jina sinu gbo irare nsukun pelu aja elekuru to gbe lowo yi o pe ni koko de o koja lara awon aja yoku ti won ti so mole gbogbo nkan ti pa lolo kaluku wo pe yo gbe aja won ikoko gbe o wa nlo taara ikoko o lo gbe aja irare nibi ti irare joko ti aja itete nsokun si bi koko se gbe aja re to pa ni wowo gbo lo gbogbo ilu to wa nbe gbogbo awon eyan ti nbe nbe gbogbo won fi dobale si won se kaabiyesi bi irare bo se wa di olu ogodo tuntun nu eyan je ka wo ni gbogbo ẹni tó rówó rajá àwọn tí wọ́n lówó tí wọ́n nífọ̀ tí wọ́n lè kanná ìkòkò gbájá wọn ẹni tí ò ní nǹkan kan òun ìkòkò gbájá ẹ̀ ajá tí ò wojú rí ajá tí ò dáa tí yóò lówó ajá gan lọ sọ́nù pé ó ti kú ìkòkò gbájá ráre nìráre bá di olóògodo tuntun níbẹ̀ ni gbogbo orí tó ti wá sùn bọ̀ Aronipin ṣe rí wípé kò dáa ẹ má jẹ́ a máa rora wa pín ẹ jẹ́ kí a mọ̀ wípé gbogbo
nkan ki nkan ti ba nsele si kaluku bo ba pe boya ori to yi ni titi a ma gbe ni dide olodumare o ba wa se oro wa o dayo adun ni o ma je ti wa lojo gbogbo e lai boru e lai boye e lai bo sise o.